Làlá ti wà nífẹ̀ẹ́ àwọn náà ẹ̀pù Àṣàkẹ́ ń gbà yẹn torí táìmù yẹn èmi gangan ni Làlá sọ fún gbà yẹn pé wọ́n sọ fún bàbá pé kí bàbá fa èmi fún àwọn. Làlá wọ́n ní kí bàbá fa èmi fún àwọn pé so àwọn mọ̀ báwọn ṣe máa bá mi ṣe ti Ifẹ̀ yẹn. Àṣàkẹ́ dẹ̀ wà ń bẹ̀ ń gbà yẹn. Ó gbọ́. Òun náà ń gbọ́. Ojú ẹsẹ̀ òun kàn pé mọ́ sí ẹ ni. Ọ̀dà sáà ó pe mọ́ sí ẹ náà ní interest ó pe mọ́ sí ẹ ìyá ṣá gbogbo ẹ̀jọ́ ibẹ̀ ni ló mú Àṣàkẹ́ wọ Ifẹ̀. Ṣé Yorùbá mi sọ? Tí ò bá wà pẹ̀lú wa ń gbà yẹn. Kò lè lé àìdíà kún tẹ̀fẹ́. Ó lè má ní àìdíà pé bóyá fẹ́ ló máa lọ gbà yẹn. Àtẹ́jọ́ one time yẹn ṣé did you see any sign wípé bàkẹ́ tí èèyàn bá jọ wà ó láwọn jẹ́ pé tàbájọ́ ń wà ń gbà yẹn tí wọ́n ti jẹ́ nǹkan kan tó jẹ́ pé ìgbà tó ti wá padà wá jẹ́ nǹkan tó jẹ́ pé I knew you were gonna be you were gonna be big. Ṣé rí àwọn signs kọ̀ọ̀kan wípé this guy there is something special about him because now gbogbo àwọn kinní tẹ̀sán yìí ń sìn pé ó máa ń jó ó ṣe kinní gbogbo àwọn kinní yẹn ló fún Àṣàkẹ́ ní stage craft stage performance yẹn nísìnyí ẹ máa rí pé ó máa ń unique tó bá wà lórí ṣẹjọ́ máa ń perform Àṣàkẹ́ máa ń jó na very good dancer so gbogbo creativity ijó creativity performance ẹ creativity orin kíkọ ẹ so táìmù yẹn náà ni gbogbo kinní yẹn ló ti wà nú ẹ̀. Ti wà nú ẹ̀ gbogbo táìmù yẹn náà ó ti ń kọrin torí Mẹ́dó ló ń jẹ́ ńgbà yẹn. Mẹ́dó. So nínú gúrùpù wa làwa ti máa ń pè ní Àṣàkẹ́. Ṣé Yorùbá mi gbogbo àwọn obìnrin ló ń jẹ́ Àṣàkẹ́. So orin hip hop ni Àṣàkẹ́ gangan ni Mẹ́dó. Mẹ́ta wa là ń sọ pé Àṣàkẹ́ tó ń torí àwọn èèyàn láìkí ẹ̀ tó máa ń gbọ́ Àṣàkẹ́ yẹn wọ́n máa ń dòdò pé báwo lọ ọkùnrin ṣe máa já Àṣàkẹ́. Ṣé Yorùbá mi àwọn là ní orúkọ táwọn èèyàn dẹ̀ ń láìkí ẹ̀ mọ́ yìí òun ni kò máa tẹ̀ mọ́ra ẹ létí o dáàdì ẹ̀ èmi àti wọn jọ máa ń ríra wa tá a bá ríra wa wọn á ní pé ṣé mi àtàṣàkẹ́ ń sọ̀rọ̀ ẹ understand màá ní pé èmi àti ẹ ti jọ sọ̀rọ̀ tí pé ojú ẹsẹ̀ dáàdì ẹ̀ máa mú fóònù wọn á ní mo wà ń bí báyìí so ó máa ní kí n gba nọ́mbà òun lọ́wọ́ dáàdì òun pé ní nọ́mbà tòun nìyẹn so ìgbà tó dẹ̀ yà tí n bá ti pè bí ẹ̀mejì ẹ̀mẹ́ta tí nọ́mbà ẹ̀ bá ti lọ mọ́ èmi rè mi ń pẹ́ nǹkan ń pẹ́ tètè sú mi.